ẹ̀yin ènìyàn wa wàhálà ti dé bá ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó ń wà ní checkpoint o. Bí wọ́n ṣe ń ṣe fídíò ẹ̀ ni wọ́n tẹ̀lé pẹ̀lú igbó tó ń wé. Lẹ́nu iṣẹ́ kí ọlọ́pàá máa wé igbó, òun ló wà nínú igbó yẹn o. Ẹ wo akíkanjú ọkùnrin kan ni o, ló bọ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń sọ fún àwọn ọlọ́pàá yìí wípé kí ni iṣẹ́ yín gan ní checkpoint yìí, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe. Àwọn tó wà láàrin yín tí wọ́n ń wọṣọ ọlọ́pàá yìí, ṣe bí IG ọlọ́pàá Túnjí Dísù ó ti sọ fún yín wípé kẹ́ ẹ máa wọ aṣọ yúnífọ́ọ̀mù yín lẹ́nu iṣẹ́. Kí ló wá dé tẹ̀yìn kan wá kó igi sọ́nà níbí tí púpọ̀ nínú yín ò dẹ̀ wọ aṣọ ọlọ́pàá? Báwo làwọn ṣe fẹ́ dá yín mọ̀ wípé ọlọ́pàá gidi nìyí? Ẹ wo ọ̀kan rẹ̀ nínú wọn táṣìírí tú níbi tó bá mọ́ níbí tó ń wé igbó. Ṣe rí akíkanjú ọkùnrin yìí, ó tẹ̀lé pẹ̀lú igbó ẹ̀ ni o. Igbó lẹ̀ ń wò lọ́wọ́ ẹ̀ yẹn. Ó ń tẹ̀lé kiri ní wípé ọlọ́pàá lẹ́nu iṣẹ́ tó ń wé igbó. Ẹ̀yin kan yìí náà lẹ̀dẹ̀ mú àwọn ọ̀dọ́ láàrin ìlú tẹ́ẹ̀ni wọ́n ṣe irun dreadlock sórí. Ẹ̀ẹ́ni ẹ̀ ń yẹ̀ wọ́n wò. Ẹ bẹ̀rẹ̀ sí àràsì àwọn ọ̀dọ́ àtọ̀dọ́kùnrin àtàgbàlagbà. Wọ́n ní àná ní checkpoint yìí, àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yìí, wọ́n ní wọ́n ìgbà 150,000 lọ́wọ́ arákùnrin kan tó ń lọ sóko. Arákùnrin tó ń ṣe fídíò wọ̀nyí akíkanjú gidi ni, ó dúró tì wọ́n, ó ní 150,000 wọ́n gbà lọ́wọ́ arákùnrin yẹn, ó ní wọ́n gbọ́dọ̀ dá padà. Wípé kí ló dé? Ẹ̀dẹ̀ wà níbí, ẹ̀dẹ̀ ń gba owó lọ́wọ́ ará ìlú. Kí ni iṣẹ́ yín gan pàtó níbí yìí? Ẹgbẹ́ yín náà ni àwọn agbésùnmọ̀mí máa gbà kọjá tí wọ́n á wọnú ìlú tí wọ́n á lọ jí àwọn èèyàn gbé. Kí wá ní iṣẹ́ yín? Ẹ wo ọ̀rọ̀ arákùnrin yìí, ọlọ́pàá tó ń lọ tó kẹ̀yìn sí wa yìí, òun ló ń wé igbó lẹ́nu iṣẹ́. Jẹ́ ká fi ohùn sí, kẹ́ ẹ bá wa gbọ́ bí arákùnrin bó ṣe dúró tì wọ́n lọ́rùn wípé ọ̀rọ̀ yín máa dé ọ̀dọ̀ IG ọlọ́pàá o, torí wọ́n ti ní kẹ́ ẹ máa wọṣọ ọlọ́pàá lẹ́nu iṣẹ́. Ṣé eléyìí tẹ́ ẹ wọ̀ yìí báyìí, ṣé ẹ lọ rán ni? Ṣé yúnífọ́ọ̀mù ọlọ́pàá leléyìí ni? Àbí ẹ kọ̀ kóra yín jọ síbí tí ẹ kàn ń gba owó lọ́wọ́ àwọn èèyàn? Ṣé ọlọ́pàá gidi ni yín? Gbogbo orúkọ wọ̀nyí ó gbọ́dọ̀ dópin. Ẹ̀yin ènìyàn wa, jẹ́ ká fi ohùn sí, kẹ́ ẹ bá wa gbọ́ àlàyé tí wọ́n ń ṣe bí arákùnrin yẹn bó ṣe dúró tì wọ́n lọ́rùn wípé sẹ́ẹ̀, a ní ìwà ìbàjẹ́ tẹ̀yìn ọlọ́pàá ń hù yìí, ẹ gbọ́dọ̀ ti ọwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Ẹ má gbàgbé wípé bí wọ́n ṣe torí wọn tí wọ́n ní àwọn oní POS ò gbọ́dọ̀ ṣe iṣẹ́, gbé iléeṣẹ́ POS wọn sí ẹ̀gbẹ́ ọlọ́pàá mọ́ ní gbogbo Nàìjíríà nìyẹn, látàrí ìwà ìlọ́nilọ́wọ́gbà tí wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n ń hù, tí wọ́n ń gba owó lọ́wọ́ ará ìlú lọ́nà àìtọ́. Wèrè náà padà fi wó wèrè. Arákùnrin yẹn ti wèrè bọ́lẹ̀ fún wọn ni. Ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Why this checkpoint? Why this checkpoint? Una they always block road, harass people, collect money from people. People where they go farm. People where they go farm. Why this checkpoint, sir? What is the reason for this checkpoint? Can we know you? My name is MC Okrika. What is the reason for this checkpoint? Yes, we want to see the DPO, want to know the reason for this checkpoint. And have the IG not said when you are on duty, you should be on your uniform And your name tag. and your name tag? Is that what you got for? Yes, that's what I came for. Okay, but you have seen this as a policeman. As a policeman, how? Who told you that? Who told you that this shows? Who told you that this shows that you are a policeman? Okay, move these rappers. Okay. Who told you? Okay, Who told you? And okay, why were you harassing that boy? Why were you beating that boy? Why were you beating the boy that was going to farm? Yet some days back, why were you beating the boy that was going to farm? And what are you holding on your hand? What are you holding as a policeman? What are you holding? You are the one harassing people. You are the one holding. You are the one holding Indian hem in your hand, Abi. You are the one harassing people. You are the one holding Indian hem on your hand, Abi. As a policeman, stand now. Show me. Look at you putting Indian hem on your. Look at you. Look at a police officer. A police officer. A police officer with Indian hem on your hand, and you are the one harassing people. Okay? You want to know the reason of this checkpoint? Yes. No, I want to know the reason of this checkpoint. I will not go to station, and this checkpoint will not hold here again. I'm not coming. What is the reason for this checkpoint? A police with Indian hem. A policeman with Indian hem. A policeman, you are holding Indian hem, and you are the one harassing people. I was at the station.
I want you to video. Yes, that's very okay. Video me. Were you supposed to be on Mopti as a police officer? On Mopti harassing people? You people are holding Indian. Look at. See police officers. See police officers. Show your face, let the IG see you. See police officer. Oga, that 150,000 you people collected from that boy, we want it back. That is why I said. We want it back. Why is this man holding Indian hemp? Why is a police officer with Indian hemp? A police officer. I know my pattern. Look at him, he's the one fighting. Have you not seen how With they Indian are hemp. in this place? I want to see what your DPO can do. Who told you that they cannot video you? Listen, I go teach you work. Okay, what video for inside my motor? What is the problem? What is the problem? No video inside my motor. What is the problem? Okay, no problem. Go when I call you, come and listen. Oga, I will not listen to you. This checkpoint, we don't want it here. This is an illegal checkpoint and it will not work. The IG have said you people should be on uniform. I will not meet you. I will not. Why was that boy harassed? Why did you people collect 150,000 from that boy? Why? Why did you collect 150,000 from that boy? Why? You are your corrupt DPO. You are your corrupt. A policeman holding Indian hemp. Look at him going with Indian hemp in his pocket. Indian hemp in his pocket. You don't know your work. We go teach you now work. Somebody going to farm. You a policeman with Indian hemp. Nobody is harassing any. You harass. Your DPO collected 150. Day before yesterday. And you people will give it back. If I called you, I know what I said. Àṣàkẹ́ TV show.